thieves. Àwọn 419 Some 419 stars. Wọ́n forúkọ Olúalọ. Some fraudsters are using Olúalọ's name. Olúalọ. Prophet Olúalọ. Wọ́n forúkọ ẹ̀ open. They are using his name to open one account. Tí wọ́n pè ní Paga account. That they are calling Paga account. Wọ́n wá pé tí wọ́n ní. Alo Sam Olu. And they copied and they place their account name as Alo Sam Olu. One day open another Facebook. And they open another Facebook. Lori orúkọ wa náà. Up on a name. Láti máa fi. In order to defraud people. Away in order to defraud people. Lorúkọ Jésù Olúwa. In the name of Jesus the Lord. Yóò dára fún. Shall be well with us. Ẹ ó dẹ̀ ra àánú gbà. I shall pay mercy. Àwọn kan ti ẹ ṣe. Àwọn kan ti bá wa Paga account yẹn jáde. They have gotten the email for one Paga. One is service@mypaga.com. The email account address is service@mypaga.com. Ṣé ẹ gbọ́ báyìí? That's the email address. Ẹyọ, wọ́n ní ẹ̀yin tẹ bá ń fẹ́ email wọn. Tẹ bá wa send sí. You want to send it to them? Ayo, àwọn ọmọ wòlíì kan ti ń bá wa wà. Some of the sons of prophets have gone to look for it. The Paga email. The Paga email. Address. Address is. Address. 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 Service. Service@mypaga.com. service@mypaga.com. But only dot dot. You only will. But as dot. Address yẹn for me ọmọ bọ́ ṣe ń kọ. But the email address is service@mypaga.com. service@mypaga.com. That's the email address of Paga. Gbogbo yẹn ẹ mọ bá wa. Ẹ mọ bá wa send. Please send mail to that email address. Sorry, gbogbo ọ̀nà tẹ bá mọ̀. Every way you go. Ẹ bá wa report to. Please report that account. Account yẹn. Report that particular account. Ẹ tẹ bá wa, mo mọ̀ pé ẹ̀yin ọ̀jọ̀gbọ́n. I know those of you that I mọ yẹ ẹ̀yin FCC tẹ mọ wo program wa. There are a lot of EFCC people that watch our program. I mọ yẹ ẹ̀yin SS. There are a lot of SS people. Tẹ mọ wo program. That used to watch. O tẹ́ ń sí àìmọye. No. Àwọn ọmọ mi. Even my children. Ní Olúwa tẹ jẹ́ SS. You know that you are SS. Tẹ jẹ́ EFCC. That you are EFCC. Ṣé pé mo wá ń bá mi fàdùà? You know you used to come and meet me for prayer. Èmi náà lè sì rè gún lórí yín lónìí. I can talk about concerning you today. Because ele kan dun mi die loni. This one pains me a bit today. Bo lo je lo fun ko mi mo de ro pe ko possible ri. And I've been thinking it's not possible. So kan ba wa so pe tori e mo wa sodo mi ni Nicodemus o. You used to come to me Nicodemus. That EFCC yen ni o. That EFCC guys. Eyin SS. The SS guys. Eyin olopa. Even you police. Tori to ba dojo te ba wa so bi. Because the day you came to my daddy, family. Please, I want you to daddy, pray for me. Daddy, mo fe ke gbadura. Ma so fun pe bo le se di program. How did you get the program? Abẹ ni. Ke bo le se gbo program. How did he help about this program? Because je pe te ba ti dodo mi. You know once you came to me. Won mo fun yin ni ore ofe. They used to give you grace. Te ma run a ri. That you always have to go away to see. Are you now had that somebody is using our name to defraud people? To wa na wa ri temi na de yin je fun oni we. And I'm working for you in the spirit. Oh my God. It's going to be so powerful. O mo bo lowo ole o. Ah the lazy vision na. Bọ́yẹ kì í jọlẹ̀. Iṣẹ́ ọpọlọ burúkú. Kò ní sùn. Even sleep. Tó dẹ̀ tún máa engage yín lórí. And be engaging you. Lórí call. Sending messages from time to time. Bóyá nu 100. Bóyá àárín mẹ́ta mẹ́rin tó máa respond. O lè send 1,000. Gbà á jà láwọn kan tó máa respond sẹ́. Ẹ mọ bá mi kó tí mọ. Please just send mail to that paga. Ẹ tẹ́lẹ̀ bá mi kọ lẹ́tà. If you don't feel that I can write letter. Sí ọ́fíìsì wọn Yaba. To their office in Yaba. Àníkan sọ pé headquarter wọn. Their headquarter in Lagos. Ẹyọ ó wà ní 176 about my colleague way. Third floor. Yaba Lagos. Mainland Lagos. Lagos. So ẹ lè bá mi kọ oríṣiríṣi lẹ́tà. You can write series of letters. Ẹ̀yin tí ọ́fíìsì ń súnmọ́ bẹ̀ yẹn. Those of you that you are. Ẹ̀yin tẹ́ Bọ̀rọ̀látúndé mi. Ayé ọ̀dà Bọ̀rọ̀látúndé. Gbọ́ ẹ̀yin tẹ́ ń gbérí Àyàbá yẹn. Those of you that live around Yaba. Mo fẹ́ kẹ́ pé wọlé lọ́sàn-án èmi. I want you to go bad the place with message. Kẹ́ ẹ sí lọ sínú head office wọn bẹ̀. With message, with Twitter, with everything so that they will know that there is fire. Kẹ́ lè mọ̀ pé wàhálà wà. Fire on the mountain. Talẹ́ni irú ẹni wo lẹni nígbà tẹ́yìn bíi mẹ́wàá. If about 10 people. Tàbí 15 people. Or 15 people. Bẹ́ẹ̀ ń lọ sọ́nà Yaba lọ́la. Yaba tẹ ìyà sí ọ̀nà ọ̀dọ̀ wọn. I will branch their office please. I came to report. Because Suso Pesi. O ti pari ayé yín a da. Amen. Ẹ jẹ́ ká parí lálẹ́ yìí. Let's round up for tonight. Ìdí tí mo ṣe tẹnumọ́ díẹ̀ lálẹ́ yìí. The reason why I emphasize on it. Mo ṣe ń gbọ́ ni. I was just hearing for the first time. Ó dẹ̀.
won ti pe to tin se na they been doing it but not this this way they do this one in a professional way won wa lara won ton mu page Facebook wa they are the part of those that owed our pay to ransom ti won je ko that made it to be to not to work go, well go weak that make it to be tori awon link because of the evil link they are sending on me but ti an pe mi mo pin mo tete ri delete e nigba kan lo wa de myself because I'm able to delete it on time is that's what help us so loruko jesus lo ayo dara fun wa kini my husband is sending me to them already aye e ma da mo jere yin eni a mo ko mi fe ka soro buku si mo kan fe ka block eni because o le dola ko yi pada ko di ru paul my change tomorrow to become paul apostle so she awon eyan tin send people are message. Sending mail they are sending message kan tin send the message already loruko jesus oluwa yo dara fun yin amen no I'm fi account number wa fun yin we always keep all our account number o da bi pe kiri a ma tu se te ma ri they will repost it and you see it loruko jesus oluwa yo dara fun yin amen o de ra anugba amen e ma ri anugba e ma ri ojure eyan amen.